Kú dédé àsìkò yìí níbo bí tí ẹ ti ń gbọ́ mi ní lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Baba ayérayé, a ṣe yín lọ́ba fún àánú ńlá tí a rí gbà àti oore ọ̀fẹ́ tí kò ṣeé fowó rà yìí o láti tún rí ọjọ́ ajé mìíràn nínú oṣù kẹfà. A gbé orúkọ mímọ́ yín ga, ẹ̀yin aláàbò àti olùṣọ́ wa. Ọ̀rọ̀ tí a gbọ́ lónìí kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ, èní ọjọ́ ajé, ọjọ́ 19 oṣù kẹfà. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé lo àkókò pẹ̀lú wọn, apá kìíní. A mú àkọ́sórí wa nínú ìwé òwe orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹfà. Òwe orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹfà. Ọmọ ọmọ ni adé arúgbó, ògo àwọn ọmọ sì ni bàbá wọn. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Dìtàlórómì orí ìkọkànlá ẹsẹ̀ ìkọkàndínlógún títí dé ẹsẹ̀ ìkọkànlélógún. Dìtàlórómì orí ìkọkànlá ẹsẹ̀ ìkọkàndínlógún títí dé ẹsẹ̀ ìkọkànléníogún. Kí ẹ̀yin kí ó sì máa fi wọ́n kọ́ àwọn ọmọ yín o. Kí ẹ̀yin máa fi wọ́n ṣe ọ̀rọ̀ ìsọ ní ìgbà tí ìwọ bá jókòó ní ilé rẹ, àti ní ìgbà tí ìwọ bá rìn ní ọ̀nà, ní ìgbà tí ìwọ bá ń dùbúlẹ̀, àti ní ìgbà tí ìwọ bá dìde. Kí ìwọ kí o sì kọ wọ́n sára òpó ilé rẹ àti sára ilẹ̀kùn ọ̀nà òde rẹ. Kí ọjọ́ yín kí ó lè máa pọ̀ sí i, àti ọjọ́ àwọn ọmọ yín ní ilẹ̀ náà tí Ọlọ́run búra fún àwọn baba yín láti fi fún wọn bí ọjọ́ ọ̀run lórí ilẹ̀ ayé. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé. Ewu kan gbòógì ní ìran tí a wà yìí ni pé àwọn òbí wọ́n gbájúmọ́ iṣẹ́ wọn gan-an débi pé wọn kò pa àwọn ọmọ wọn mọ́, wọ́n pa wọ́n tì. Ó jẹ́ ohun tí kò tọ́ kí àwọn ọmọ ọ̀dọ̀ tàbí àwọn alágbàtọ́ kí wọ́n máa lo àkókò pẹ̀lú àwọn ọmọ ju àwọn òbí wọn lọ. Ìwé Kọ́ríńtì kìíní orí ìkàndógún ẹsẹ̀ kẹtàléníọgbọ̀n sọ pé ẹgbẹ́ búburú ń ba ìwà rere jẹ́ o. Ẹnikẹ́ni tí àwọn ọmọ bá ń sọ̀rọ̀, tí wọ́n bá sọ̀rọ̀ ní ẹni tí wọ́n yóò kọ́ ẹ̀kọ́ lára rẹ̀ ju o. Tí o bá jẹ́ òbí, ó jẹ́ dandan fún ọ láti tọ́ àwọn ọmọ tí Ọlọ́run fi fún ọ o. Kì í ṣe kí o kó ojúṣe rẹ lé àwọn ẹlòmíràn lọ́wọ́ o. Ní àsìkò yìí, ó fẹ́rẹ̀ẹ́ dàbí pé àwọn tọkọtaya wọ́n ń fi igagbága pẹ̀lú ara wọn lórí ẹni tí yóò pa owó jù. Nítorí náà, nígbà tí àwọn ọkùnrin bá wà ní ìta tí wọ́n ń ṣiṣẹ́, àwọn obìnrin náà ń ṣiṣẹ́ o. Wọ́n ń fi àwọn ọmọ wọn sílẹ̀ láìsí ìtọ́jú tó péye fún wọn. Bàbá àti ìyá wọ́n gbọ́dọ̀ wá àyè láti tọ́ àwọn ọmọ tí Ọlọ́run fi fún wọn o. Ìwé orin Dáfídì orí ìkẹtàdínlógóje ẹsẹ̀ ìkẹta sọ pé àwọn ọmọ ni ìní Olúwa. Ọ̀nà mìíràn nígbà tí o bá fẹ́ fi ayé sílẹ̀, ohun tí Ọlọ́run ń retí kí o fi sílẹ̀ fún òun ni àwọn ọmọ tí ó fi sí abẹ́ rẹ láti bójútó, tí wọ́n wà ní àbójútó rẹ. Èyí kò sì túmọ̀ sí wípé ọmọ tí o bí nípa ti ara rẹ nìkan ni o. Àwọn òbí jẹ́ alábòójútó nìkan. Tí wọ́n bá sì bà ohun tí a fi fún wọn, ohun tí a fi lé wọn lọ́wọ́ jẹ́, wọn yóò jìyà fún un gidigidi o. Àwọn àsìkò kan wà tí mo máa ń fi gbá bọ́ọ̀lù pẹ̀lú àwọn akẹgbẹ́ mi gẹ́gẹ́ bí ọ̀dọ́mọdé. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run pé ìyá mi máa ń sábà wà nílé ní ilé. Yóò lé mi wọlé kí n lè lọ ka ìwé mi. Mo rò pé wọ́n burú sí mi ní ìgbà náà ni o. Ṣùgbọ́n àwọn ló kọ́ mi bí a ṣe ń mú ìdíwọ́ kúrò kí n sì fi ojú sun èròǹgbà mi. Ìbẹ̀rù ìyà láti ọwọ́ bàbá mi náà kó mi sí, ó jẹ́ kí n ní ìjánu nígbà tí mò ń dàgbà. Ẹ̀gbọ́n mi ọkùnrin jẹ́ ènìyàn tó le gan ni, ṣùgbọ́n lọ́jọ́ tí mo rí tó ń ké nígbà tí bàbá mi ń bá wí, mo pinnu láti má ṣe ohunkóhun tí yóò mú kí bàbá mi bá mi wí o. Àwọn ọmọ mìíràn bẹ̀rẹ̀ ìwà búburú lábẹ́ òrùlé àwọn òbí wọn.
ẹ̀wẹ̀ lẹ́yìn ọdún díẹ̀ ni àwọn òbí ṣẹ̀ṣẹ̀ mọ̀ o. Ní ìgbà náà oore ọ̀fẹ́ ló wá kù fún irú ọmọ náà bẹ́ẹ̀ láti yí padà. Tí o bá jẹ́ òbí, má jẹ́ kí ojú rẹ kí ó dí jù láti tọ́ àwọn ọmọ tí Ọlọ́run fi fún ọ o. Nígbà tí o bá fi ayé yìí sílẹ̀, àwọn ọkọ̀ tí ò ń wà káàkiri àti àwọn ilé tí o rà àbí tí o kọ́ kò wúlò o. Ohun tí yóò ṣe kókó ni àwọn ọmọ tí o fi sílẹ̀. Òwe Yorùbá kan sọ pé ọmọ tí a kọ̀ tí a kò kọ́ ni yóò gbé ilé tí a kọ́ tà. Gẹ́gẹ́ bí òbí, àwọn ọmọ tí Ọlọ́run fi fún ọ gbọ́dọ̀ jẹ́ ohun tí ó jẹ ọ́ lógún, kì í ṣe àwọn ohun ìní rẹ. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò: iye àsìkò wo ni ò ń lò pẹ̀lú àwọn ọmọ rẹ lójoojúmọ́? Ẹ jẹ́ á gbàdúrà ká sọ pé bàbá mi, Olúwa, lórí àwọn ìní tí o fi fún mi, àwọn ọmọ tí o fún mi, Ọlọ́run má jẹ́ kí n jẹ̀bi lórí wọn o. Olúwa, oore ọ̀fẹ́ láti tọ́ wọn ní ọ̀nà rẹ o. Olúwa, yọ̀ǹda rẹ̀ fún mi. Jẹ́ kí n lè tọ́ wọn ní ọ̀nà rẹ, ìfẹ́ rẹ. Olúwa, ṣàánú fún wa ní orúkọ Jésù. Olúwa yóò gbọ́ àdúrà wa ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa comment, kẹ máa share. Olúwa yóò bùkún fún wa. Ó dàbọ̀.